Mo ki gbogbo eyan to n gbọ mi nibi kibi ti e ba wa. Oruko temi ni Dr. Olalekan Salami, Alaafin Isembaye. Nkan temi ma n se lori social media o na ni pe mo ma n ko awa Yoruba ni awon nkan tiwa ntiwa lati le gbe asa Yoruba lati le gbe laruge ko ma je pe awon nkan Oyinbo la kan ma sare tele. Opolopo igba ni awon nkan Oyinbo ta ma sare tele lo ma fa wa seyin sugbon ogbon esin to Oyinbo gbele wa lowo to je sin ti won ki je ka ronu ati pada sibi asa ibile wa. Gbogbo ntelomi ba ti ri to ba ti je nkan awa eyan dudu bayi ani ebo ni abi ko so pe ese ni sugbon to ba ti je pe nkan to je omo nkan Oyinbo awon nkan yen lo ma nda loju wa. Idi re to fi je pe awa eyan dudu a n lo seyin awon Oyinbo si n lo soke afi ti a ba mu asa tiwa ntiwa ta gbe wo la le gbara wa kale ninu ise ati osi to n ba wa finra nile adunlawo. Idi re temi wa fi n polowo asa tiwa ntiwa kaakiri gbogbo agbaye paapaa julo asa Yoruba. N ti mo fe ko wa loni oun naa ni en ti won ta ni ofa abi en ton so lata kini nkan bile Yoruba ti ru eni be to le lo ya e farabale e wa nkan fidile abi ke fidile nkan ke ma gbo mi. Oto ni ogun kan ma so ni lata sugbon le ta fe so yi won ti so ntan lata ki lo fe se e ba mi wa opolo ijoku n ta pe ni opolo ijoku oun naa ni opolo to tobi to si wa laaye awon opolo ti are ma n dudu a wa agolo kan to jo lomo ri a ju opolo yi a ju sibe a wa da di dudu a da le lori a fi sile fun ojo meje leyin ojo meje yen en to ba ni ato si na o le ma lo sibi kan laaro sibi kan lale en ton ta lofa na sibi kan laaro sibi kan lale pelu ase Olorun to ba jato si ni ato si a lo to ba ye pe en ton ta lofa na ni ofa na a lo gbogbo ni se ni ogun yi koda eyan to ba se ogun je ti o je to je ogun ti o ye ko je e ba mi fun ni sibi kan nibe.